Igba abẹ́rẹ́ ò tó ọkọ́ o, igba àràwọ̀ ò tó ṣù, ọ̀kan ṣoṣo àràbà ó lé lẹ́gbàá òṣùṣùn. Adífá fún fi ìrántí sọmọ ọba Àjàníwárun, ríran ni wọ́n rán mi wá. Èmi kí mọ ọ̀ràn ra mi, àṣẹ dọwọ́ ẹni tó rán mi wá. Gbogbo àlà àwòrò òrìṣà àforíbalẹ̀ ẹ̀ka tó jíṣẹ́ awo. Ìbà Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé lọ gbére. Ìbà Ọ̀rúnmìlà àjànà, olónìmoró, ìbà gbogbo orúnmọlẹ̀. Ìbà bàbá, ìbà yèyé, ìbà òkú arúsọmọ́gbàjá, èyí táwó bá dá ṣe ẹni kóró ọ̀mọ́gbà. Èyí tá à ń ṣe yìí àdáṣe àlàṣe o, ìbádọ́wọ́ ẹ̀yin àgbààgbà. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ bá ara wa sọ tó jẹ́ ìṣítí ti ọ̀sẹ̀ yìí, òun náà ni ìṣòro ọ̀pẹ, ìṣòwò ọ̀pẹ. Kí ni ìyàtọ̀ tí ó wà láàárín méjèèjì? Ǹjẹ́ ní ìyàtọ̀ wà láàárín ìṣòro ọ̀pẹ àti ìṣòwò ọ̀pẹ? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tí Ifá sọ nínú odùfà òfún lọ́tún ọ̀yẹ̀kú lósì, tí àwọn babaláwo máa ń pe àpèpọ̀ rẹ̀ ní òfún ajítẹnà. Ifá ní ohun agbéṣe, wọ́n tẹna aró lápá agbé. Wọ́n mú ohun àlùkò ṣe, wọ́n tó sùn lápá àlùkò. Wọ́n tẹ fún lápá lékeléké. Adífá fòfún eléyìí tí ń lọ rí tẹnà fọ́yẹ̀kú. Ó ní ọmọ tẹ̀nà ẹ tẹ̀nà rí, ẹ mọ̀mọ́ jí ó ṣe, ẹ mọ̀mọ́ jí ó yẹ. Ọmọ tẹ̀nà ẹ tẹ̀nà rí, ọmọ ṣòro ẹ ṣòro ire o, ọmọ ṣòro ẹ ṣòro re. Ẹ mọ̀mọ́ jẹ́ ó ṣe o, ẹ mọ̀mọ́ jẹ́ ó yẹ. Ọmọ ìṣòro ẹ ṣòro ire. Èèyàn tí a bá pè ní ìṣòro ọ̀pẹ, ìní ẹni tí ń jẹ́ṣẹ́ Ifá tí ń jẹ ní ọ̀nà ẹ̀tọ́. Ìṣòro ọ̀pẹ ìní èèyàn tí bá ń jẹ́ iṣẹ́ Ifá tí kò fi àmúlùmọ́là kún. Ìṣòro ọ̀pẹ ìní ènìyàn tí ń ṣe bí Ifá ṣe fẹ́, tí ń ṣe bí Ọ̀rúnmìlà ṣe là kalẹ̀ pé ká máa ṣe. Òun ni wọ́n máa ń pè ní ìṣòro ọ̀pẹ. Ìṣòro ọ̀pẹ ni kì í jẹ́ kí nǹkan bàjẹ́. Ìṣòro ọ̀pẹ òun ni kì í jẹ́lé akápò dáwóró. Ìṣòwò ọ̀pẹ ni ènìyàn tí a fi iṣẹ́ Ifá rán, tí ń jẹ bí Ifá ṣe wí pé kó jẹ, tí kò títorí ìkan àbí kejì sọ pé òun fẹ́ máa jẹ bó ṣe wu òun. Òun ni wọ́n máa ń pè ní irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní ìṣòro ọ̀pẹ. Ní ìdàkejì ìṣòwò ọ̀pẹ, ẹni tí ó jẹ́ ìṣòwò ọ̀pẹ, iṣẹ́ Ifá ni iṣẹ́ Ifá ni òun náà sọ pé òun ń jẹ. Ènìyàn tó jẹ́ ìṣòwò ọ̀pẹ, iṣẹ́ Ifá ni òun náà sọ pé òun ń jẹ o, ṣùgbọ́n kò jẹ bí Ọ̀rúnmìlà ṣe là kalẹ̀ bí a ṣe jẹ. Ìrí òwò ni ó rí iṣẹ́ Ifá tí ń jẹ́ sí. Irú èèyàn bẹ́ẹ̀ a sì máa du àpò ara rẹ̀ ju iṣẹ́ tí Ifá rán lọ. Ènìyàn tó jẹ́ ìṣòwò ọ̀pẹ yóò máa du àpò ara rẹ̀ ju iṣẹ́ tí Ifá rán lọ. Ẹ wá rí o, orúkọ búburú ò ṣeé jẹ́. Èèyàn tó jẹ́ ìṣòwò ọ̀pẹ tí è ṣe ìṣòro ọ̀pẹ, òun náà ìṣòwò ọ̀pẹ ni yóò máa pera rẹ̀, ṣùgbọ́n dénúdénú lọ́kàn ara rẹ̀ àti àwọn èèyàn tó bá súnmọ́ tí wọ́n mọ ìtọ́tọ́, tí wọ́n mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, wọ́n mọ̀ pé lágbájá yìí ìṣòwò ọ̀pẹ ni, kì í ṣèṣòro ọ̀pẹ. Èèyàn tó jẹ́ ìṣòwò ọ̀pẹ bó ṣe wù ní yóò mọ̀ sí, nítorí pé Ifá gan ti sọ pé ojú pọ̀nkúpọ̀n a máa mú ni ṣòwò ṣekúṣe. Ẹ̀dá fún ọmọ Ifá ló wọ́n ṣàfihàn lólùfẹ́ di dúdú. Ojú pọ̀nkúpọ̀n lè mú ìṣòwò ọ̀pẹ kó máa ṣe ìṣekúṣe, kó máa ṣe tí Ifá ọ̀ràn. Gẹ́gẹ́ bí téèyàn bá jẹ́ babaláwo, gbogbo wa náà la mọ̀ wípé oríṣiríṣi èèyàn ni yóò máa wá. Irú ó wá, ògìrì ó wá. Tí àwọn ènìyàn bá wá, oríṣiríṣi nǹkan ni wọ́n máa béèrè fún.
ènìyàn tó bá jẹ́ ìṣòro ọ̀pẹ kò ní tìtorí wípé àlejò tí ń béèrè fún nǹkan tí ò tọ́, kò ní tìtorí pé owó wà ńlẹ̀ àbí nǹkan kan tí yóò wá máa ṣe ń tàlejò fẹ́. Orí ń tífá sọ ńlọ yẹ kí ìṣòro ọ̀pẹ ò dúró sí. Ènìyàn tí kò bá ti dúró sórí nǹkan tífá sọ tó wá tìtorí pé owó ń bẹ lọ́wọ́ èèyàn tí ń béèrè oríṣiríṣi nǹkan tí ò tọ̀nà lọ́wọ́ tòun tí wọ́n á ń ṣe bẹ́ẹ̀, ìṣòwò ọ̀pẹ nírú ẹni bẹ́ẹ̀ nítorí pé àpò ara rẹ̀ ẹni ń jìjàdù fún. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìwòrì lọ́tún ìrosùn lósì sọ. Ifá ní èsì kan rí mẹ́bọ̀ wó ẹ̀rọ mẹ́bọ̀ ṣẹlẹ̀ tó bá kù kan ṣòro kò ní délé akápò bàjẹ́. Adífáfálùkò òdòdó tí sọ ọmọ olódòdó kiri ẹfun amẹ́fun lọ́wọ́ ọ̀tún amúsùn lọ́wọ́ òsì. Àwa lọ́mọ ṣòro àní kú ṣòro o. Lákọ̀ọ́kọ́ náà ẹ jẹ́ ká wò nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ Ifá tí wọ́n bá ń kí ẹyọ. Ìṣòro ni Ifá máa ń pè wá, ìṣòro ni Ifá máa ń pè ẹni tí ń jẹ́ṣẹ́ Ifá. Ìṣòro ni babaláwo ni Ifá máa ń fi pè wá pé ẹ̀yin ìṣòro ẹ ṣe báyìí, ẹ̀yin ìṣòro ẹ ṣe báyìí, kì í pè wá ní ẹ̀yin ìṣòwò. Ó kọ tí Ifá ò sọ wá ẹ má jẹ́ àjẹ́ ká sọ kọ́ wá jẹ́ pé ìṣòwò ọ̀pẹ ni a wà á yà níbi tó yẹ ká ti yà ṣòro. Ẹ tún gbọ́n tí Ifá ń sọ. Ifá ní pé tó bá kù kan ṣòro kò ní délé akápò ọba jẹ́. Ìṣòro ọ̀pẹ ni èèyàn tí máa ń tún nǹkan ṣe tí èé jẹ́ kí nǹkan bàjẹ́. Ìṣòro ọ̀pẹ ni èèyàn tí máa ń tún nǹkan ṣe kì í jẹ́ nǹkan bàjẹ́. Ènìyàn tó bá ti lè du àpò ara rẹ̀ juṣẹ́ Ifá tí ń jẹ́ lọ, ẹ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ bí nǹkan bàjẹ́ kò kàn. Irú èèyàn tí Ifá pè ní ìṣòro ọ̀pẹ kọ́ yẹn. Ènìyàn tí ó bá ti ń du tara rẹ̀ ju tí Ifá rán lọ, ìṣòro ọ̀pẹ kọ́ o, ìṣòwò ọ̀pẹ ni. Ṣé ẹ ti gbọ́? Ènìyàn tí bá ti ń du àpò ara rẹ̀ juṣẹ́ tí Ifá rán lọ, ìṣòro ọ̀pẹ kọ́ o, ìṣòwò ọ̀pẹ nírú ẹni bẹ́ẹ̀. Ifá ní ará kúlúwẹ́ ní fọṣọ lórí yangi. Òjò ọ̀rọ̀ mọ́ ará ọ̀run ọ̀fọṣọ bá fún wọn ní mẹ̀sẹ̀ òrò. Abù fún wọn ní yáwó pa. Obì ní Ifá gbà. Kí ló dé tẹ́ ẹ ṣe pàgbín? Òkété ni Ifá gbà. Ẹ ṣe sọ pé Ifá gbẹran. A ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ibi ni Ifá ti máa ń kọ̀ pé tí ìrìn àjò ẹni báyìí tó bá gba obì, ẹ má ti torí jìbìtì kẹ́ ẹ wá béèrè fún gbìn. Ẹ má ti torí owó kí Ifá ó béèrè òkété kẹ́ ẹ nìkan lọ rè méwúrẹ́ wá. Ènìyàn tí bá ń ṣe bẹ́ẹ̀ ìṣòwò ọ̀pẹ ni kì í ṣòṣòro ọ̀pẹ. Ifá sì ní babaláwo tí bá ń fi ọ̀pẹ lẹ̀ ṣèké, aṣọ ọrú wọn kì í ju kan lọ. Ifá ní mọ́ pọ́n wọn láṣọ. A kì í ṣòwò ọ̀pẹ ká bá wọn níwà méjì o. Tí a bá jẹ́ ṣòro ọ̀pẹ, tí a bá ń ṣe bó ṣe wù wá, tá a ṣe bí Ifá ṣe fẹ́, tá a ṣe lọ́nà ẹ̀tọ́, Ifá lòun ò fẹ́ bẹ́ẹ̀. Awo tí bá ń sì ń ṣe bẹ́ẹ̀, aṣọ wọn máa ń pọ́n ni. Ǹjẹ́ ará mi, ẹ jẹ́ ká jẹ́ ìṣòwò ọ̀pẹ, ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ Ifá bí Ifá ṣe fẹ́, ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ Ifá lọ́nà ẹ̀tọ́. Ẹ má jẹ́ ká máa jẹ́ iṣẹ́ Ifá ní ọ̀nà tí ò tọ́ nítorí àpò ara wa nìkan. Ní àkótán, ìṣòwò ọ̀pẹ ni ènìyàn tí ń du àpò ara rẹ̀ ju tí Ifá rán lọ. Ìṣekúṣe ní ń ṣiṣẹ́ Ifá. Ìṣe bí òwò bó bá ṣe lè wù mí ni mo ṣe lè ṣe. Ní ń ṣiṣẹ́ tí Olódùmarè rán. Ìṣòro ọ̀pẹ lórúkọ tí Ifá fi pe ènìyàn tó jẹ́ awo tí ń jíṣẹ́ Ifá, tí ń jẹ́ iṣẹ́ Ifá yìí ní ọ̀nà tó tọ́, tí ń jẹ́ iṣẹ́ Ifá ní ọ̀nà tí ó yẹ. Ni màá ṣe tún kọ orin náà pé ọmọ ìṣòro ẹ ṣòro ire o, ọmọ ìṣòro ẹ ṣòro ire. Ẹ mọ̀mọ̀ jẹ́ ó ṣe o, ẹ mọ̀mọ̀ jẹ́ ó yẹ. Ọmọ ìṣòro ẹ ṣòro ire. Tí wọ́n ní pé tégún bá jóore, orí yóò yá atọ́kùn.
tí babaláwo bá ṣe bó ṣe tọ́, tí ń hùwà ẹ̀tọ́, orí yóò yá Ifá. Irú èèyàn bẹ́ẹ̀ ni Ifá ó sì ṣègbè fún. Ẹni tí ó bá ṣe ire ni ara ó yá ẹni náà. Ìyàtọ̀ sí pé ara yá òun nìkan, ẹni tó gbéṣẹ́ náà orí rẹ̀ ó yá. Ifá ó ṣègbè fún èèyàn tí ń jíṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kí Olódùmarè kó má jẹ́ ká ṣe iṣẹ́ jẹ́. Tí Olódùmarè ò bá jẹ́ kí a ṣiṣẹ́ jẹ́, káwa náà má wá nǹkan tí ò sọnù káàkiri. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là àmúyìnbọn ṣíṣẹ́ ogbó, atọ́, àsúre ìgbòrìgbò fún.